Eléyìí tí mo fẹ́ kọ́ wa lónìí ni ìwẹ̀ àtúndè aṣínà. Tí ọ̀nà bá dí mọ́ ọ̀tá wa àti lóríṣiríṣi nǹkan, a rí i pé bákan náà ni iná ò tán láṣọ, ẹ̀jẹ̀ ò tán lè kánná. Kí ni tá a máa lọ bá mi lọ wá ewé ìyeyè? Wọ́n pe kinní kan ní rọ̀rọ̀ gẹ̀dẹ̀, òun lẹ́ ń wò yìí o. Rọ̀rọ̀ gẹ̀dẹ̀, ewé ọ̀gẹ̀dẹ̀ tó rọ tó gbẹ fúnra ẹ̀, ẹ bá mi wá. Àti ewé afẹ́lóru, fáwọn tá a bá mọ ewé tí wọ́n ń pè ní ewé afẹ́lóru, òun náà ní eléyìí o. Òun náà tí wọ́n ń pè ní àjẹ́ òbàlé. Wá ewé ìyeyè, ewé afẹ́lóru àti rọ̀rọ̀ gẹ̀dẹ̀. Ẹ bá mi wá òrù tó tóbi dáadáa, á lọ ra òrù tuntun tí ó gba déédé omi ìwẹ̀ wa, ẹyin ìbílẹ̀ ẹyọ kan. Á wá kó gbogbo àwọn ewé yìí, ewé afẹ́lóru yìí, ewé ìyeyè àti rọ̀rọ̀ gẹ̀dẹ̀, á wá kó sínú òrù. Á wá fi ẹyin yẹn á fi lé lórí, á bomi lé, omi tó tó wá wẹ̀ á bù sí. Á wá sí àgbo yìí tí ó jiná. Tó bá ti wá jiná, àgbo yìí orí àkìtàn láti máa ń wẹ̀ àgbo yìí o. Orí àkìtàn láti wẹ̀. Á wá gbé àgbo tá a ṣe yìí, á gbé lọ sórí àkìtàn. Tó yẹ pé àkìtàn bá wà lẹ́gbẹ̀ẹ́ ilé wa àbí inú kọ́ńpáǹdì wa àbí ibi tá à ń dalẹ̀ sí, kò pọn dandan kó jẹ́ gbogbo àkìtàn tí gbogbo ayé ń dalẹ̀ sí o. Ṣé ó ti yé báyẹn? Á wá gbé òrù yìí lọ síbẹ̀. Ewé tí a sè lágbo yìí, á wá kó jáde kúrò nínú òrù, á kó sílẹ̀ lẹ̀. Á wá dúró lórí ewé àgbo yìí, á mú ẹyin lọ́wọ́, á wá bó ẹyin, á jẹ ẹyin yẹn ni o. Tó bá ti wá jẹ ẹyin yẹn tán, á wá fi omi yẹn á fi sanra. Á ṣe àdúrà sí i. Gbólóhùn tá a máa pèsè náà ni pé ẹ̀yin ayé o, ẹ̀yin tí ẹ ní àkókò yìí, ẹ jẹ́ kí n rí ná, ẹ jẹ́ kí n rí lò, ẹ jẹ́ kí n rí ṣe, ẹ jẹ́ kí n rí jẹ, kí n rí mu. Á ṣàdúrà sí i. Á wá ní ẹ̀yin irúnmọlẹ̀, gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tí ò fẹ́ kí n ṣe rere, ẹ̀yin irúnmọlẹ̀ ẹ bá mi bàjà, oṣù ayé ẹ bá mi bẹ́ni náà jà, àjí ayé ẹ bá mi bẹ́ni náà jà. Á bá ti wá ṣe gbogbo ẹ̀ tán, tá a ti ṣàdúrà, gbogbo àdúrà tó bá wù wá láṣẹ sí. Lẹ́yìn tá a bá ṣàdúrà sí tán, á wá fi omi yẹn wẹ̀. Á ti fi wẹ̀, tá a bá ti wẹ̀ tán, a ní nu ara wa o. Á wá gbé ìkòkò yẹn, á wá gbé sókè, á wá fọ́ mọ́lẹ̀ lẹ́ẹ̀kan náà. Pé tó, ẹ̀yin irúnmọlẹ̀, kòkò mo ti fọ́ lónìí o. Kí n rí ná, kí n rí lò, kòkò àìrí ṣe, kòkò àìrí jẹ, kòkò àìrí mu, mo fọ́ lónìí o. Kọ́nà kó wá sí fún mi, kọ́nà kó là fún mi o. Kí n rí bá ti ṣe, kí n rọ́nà gbégbà. Lẹ́yìn náà á wá wo aṣọ wa. Ó parí. Ọ̀nà á ṣí, ọ̀nà á là. Gbogbo ṣe ń jẹ́ tìlédùmarè. Ìwọ ológun tó ń di ògùn súnsúnsún. Ẹ jẹ́ afáwọn tó nídìí ẹ̀. Ẹ bá mi share, ẹ like, kí ẹ comment. Orúkọ mi ni Dr. Hafiz Abolade, ọmọ bàbá Aramide lágboolé Jagun ní ìlú Ìnísà.